Olakunle o, jigirere o, Alaba o, bàbá mi ò ní ní sọ́jọ́ bí ire kò ní já sí ìwọ̀n lápò Ọlọ́run ọba. Alaba o, Alexandra, wọ́n máa kí ṣe dé o, bàbá mi tó bínú pé mo bá olóye mo pé wọ́n lórúkọ. Orúkọ làwọn pé ládéládé, orúkọ làwọn pọ̀ lódùmarè ọba. Ọmọ bínú pé mo bá olóye mo pé wọ́n lórúkọ. Bàbá mi ò gbọ́dọ̀ o. Alexandra, àṣeyí ṣàmọ́dún ọdún yìí. Ọdún dùnú, ọdún rẹ̀, ló sì mo bá wọn ṣe. Lágbóró lọ́rùn ọba, òjòjò rẹ̀ oníṣòwò. Ọmọlé lọ́jà, ọmọlé lọ́jà, kókókókó, lárọ̀ tálẹ̀. Kókókó lára ni ó mọ òní. Lágbóró lọ́rùn ọba, onítọ̀nà òun sáré ọmọ. Onímọ̀ bànújẹ́, ìbànújẹ́ onímọ̀lé rẹ̀, oníṣàṣetì. Lágbóró lọ́rùn ọba, wọ́n ní bọ́ bá tọ̀fọ̀. Sẹ́nu ọ̀nà rẹ̀, àmì kò wá sí bó ṣe pẹ́lẹ́ ayé tó. Ó ní fojú sunkún ọ̀rọ̀. Onítọ̀nà òun sáré ọ̀rọ̀. Lágbóró lọ́rùn ọba, ẹ̀rù tàbí àmọ́ kì í tú. Wọ́n ní gbé ká ọmọlé láṣẹ Èdùmàrè lókè. Bàbá wọn lára o. Bàbá bàbá jíde o. Bàbá tèmi dáyọ̀. Bàbá bí bọ́lá o. Bàbá dá mi lọ. Ìjíjí mo jílé àwọn bàbá mi. Àfọláṣadé. Àfọláṣadé. Àyà bàbá jíde. Olóró mi wá bí. Bàbá mi Àfọláṣadé ló rán mi wá o. Àfọláṣadé ló ní ìwà mọ́ ọ̀gẹ̀ ẹni bí ẹni. Wọ́n ní ìwà mọ́ ọ̀gẹ̀ ènìyàn bí ènìyàn. Ó ní ìwà mọ́ ọ̀gẹ̀ bàbá dáadáa. Wọ́n ní ìwà mọ́ ọ̀gá bí akọ́dà bí àmọ́ tó ó tọ́ ni. Àfọláṣadé àti ọkọ rẹ̀ Babájídé. Àwọn ọlọ́mọ rírí rẹ̀. Àwọn ọlọ́fọ ogun gbé mi débí. Lábí àmọ́ tó ó tọ́ ni ọ́. Wọ́n lọ bí ìyàmọ̀ ìlọ́jọ́ òkun òun ni. Kọ́lọ́jọ́ òkúlùmù kẹ. Wọ́n ní bàbá yìí. Ó jẹ́ kí ó jà àwọn ọmọ rárá. Wọ́n lábí àmọ́ tó ó tọ́ ni ọ́. Wọ́n lábí àmọ́ àbọ̀já gbòrògbòrò. Wọ́n ní ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ìmọ̀ ọ̀sà ọ́. Bàbá mi wọ́n wá tún ní ìmọ̀ bá wọnú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ lọ. Ondo ṣá ní ilé o. Èkí mo gbọ́ o. Èkí mo gbọ́ ara lágbẹ̀dẹ àgbẹ̀dẹ sùsù lọ́nà owó ti rè. Bàbá mi ò mọ̀ pé Ondo méjìlá mẹ́ta. Ondo mẹ́ta lẹ mẹ́fà. Nínú ilé àwọn bàbá rẹ̀. Wọ́n máa mú méjì sójúṣe ẹ̀yà. Ni wọ́n kò kí bẹ̀ àwọn bàbá rẹ̀. Èjì ní ìfẹ́ nìyí. Ará alágbẹ̀dẹ àgbẹ̀dẹ sùsù lọ́nà ọtí rẹ̀. Kò tí ó nílé wọn lé ọkọ̀. Kò tí ó nílé wọn lé yẹ̀nà. Kò tí ó nílé wọn lé ti gbọdọ̀ pé ẹrú síwájú ọ̀bàdà. Ọmọ bíbí ó nílé wọn rẹ̀ mú síkẹ́rẹ́. Mú síkẹ́rẹ́ ni wọ́n mú lulé àwọn bàbá rẹ̀ tó bí ọ̀nà. Èjì rí ìgbẹ́ o. Èjì mọ̀gún o. Ará alágbẹ̀dẹ. Ìrèmọ̀gún ló ti bọ̀ tó bá wọn kọ́ wá. Bẹ́ẹ̀ni náà bá lọ sẹ́gbẹ̀dẹ̀ mo ní bá ọkùn sùn. Fínà. Ó bẹ̀rẹ̀ náà lábẹ́ ẹ̀dẹ̀ bó fínà wà ló ṣeun. Àìfínà wà ló ṣeun. Fínà. Ó bẹ̀rẹ̀ náà lágbẹ̀dẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ondo ní ọ́. Àríjàjà òkú sí ẹ̀tún. Àríjàjà òkú sí ẹ̀tún jẹ́ o. Ondo bẹ́ẹ̀ bá lẹ́yìn níjàjà wọ́. Wọ́n jàjà ẹni wọ́n pè ní bọ́dọ̀ la ilé bàbá tó bí nílọ́mọ. Ń bá tètè dayé ọmọ ẹni mẹ́ta ní ìfá máa jẹ́. Ń bá tó máa lágàrà máa jẹ lóru. Ń bá jọ pẹ̀lẹ́ kùrù máa lóhùn kúlọ̀ sí ògùn nìyí. Èkìmọ̀ ògùn nìyí. Alágbàgbé ẹ̀jẹ̀ inú ilé bàbá tó bí ọlọ́mọ. Mo pé òṣèyí wá tún ṣàmọ́dún. Òṣèyí wá.
Wọ́n ní kó gbogbo ọ̀tọ̀ òun kó fẹ́ wọ́n parí kó fèrè ìjọba kó wọ́n tó bí àwọn àgbàkan èyí tó fọ́ òun kú sólù ní ìrọ̀rùn níjọ́sí lòun bá yọ títí lọ́dọ̀ kìíní wọ́n ní kó pẹ́ láyé lágbóró lọ́rùn ọba.